mo fẹ́ ni. mo kàn rẹ ọlọ́run bọ̀. àṣẹ wa. àwọn tó bá nífẹ̀ẹ́ rẹ lásán ọlọ́run tó ṣàánú. àṣẹ wa. ọlá Kùránì Kẹ́rímù. ọlá kún fáyà kún ọ lọ. àmín. yóò dáa fún ọ. àmín. yóò dáa fún ọ. àdèsí kí wọ́n ní. àdèsí ẹlẹ́wù wọ̀ bí. tọ́ba wọ dídá tó wọ gbá wọ gbọ́dọ̀ gbọ́dọ̀. àdèsí o yóò dáa fún ọ. yóò dáa fún ọ. ọlọ́run fún ọ lọ́lá. yóò fún ọ lọ́lá. yóò gbàgbé ọ̀sẹ̀ ọlọ́run. yóò fún ọ lówó. tó ní ná tán tó gbàgbé ẹsẹ̀ lọ àrọmọdọ́mọ rẹ wọ́n jẹ èèyàn láyé èso ara rẹ wọ́n jẹ èèyàn wọn ò ní jí ọ gbé o wọn ò ní jí ọmọ gbé mọ́ lọ́wọ́ ọmọ ò ní kú mọ́ lójú o ò ní ṣubú ara o ò ní ṣubú ẹ̀mí o ọmọ kékeré ni ọlọ́run dọ̀ lágbàá gbogbo tí èèyàn wá ní ti fi jágbá ọlọ́run fún àti gbogbo àwọn kan ṣàmì sọ̀rọ̀ ẹ̀ ọlá Kùránì Kẹ́rímù bismillahir rahmanir rahim àmín. walladhi la ilaha illa huwa al-hayyul qayyum àmín. والله الذي لا اله الا هو امين. السلام المؤمن المؤمن العزيز امين. المتكبر سبحان المشركون ولا العقل امين. باري امين. على المسلمين امين. الاسماء الحسنى امين. في السبيل وما في السماوات والارض هو لكن لا حول ولا قوة إلا بالله. آمين. لا بامي جو ire la bá mi jí o gbogbo ìgbà tí mo bá sùn ire.